lọ sóko. Wọ́n gbé wa wá rèébù wa, wọ́n pa wá lọ́mọ, wọ́n pa wá lọ́kọ. Ẹ̀yin Yorùbá, ẹ̀yin ọmọ ọ̀rẹ́dẹ́, á ti dé o, ilé ti yá. Ṣé ọ̀gá ọ̀gá ní ẹ̀yin bàbá lọ́jà? Ìfọ̀ ìṣẹ́lẹ̀ lọ́jà lọ. Bàbá ní ìṣẹ̀lẹ̀ ẹ̀jẹ̀, owó ìṣẹ̀lẹ̀ ẹ̀jẹ̀ sọ, owó ìṣẹ̀lẹ̀ ẹ̀jẹ̀ sọ. Láti February, làwọn ọmọ ti wà lé. Àwọn ọmọ tí wọ́n lọ sí ìlú òyìnbó, wọ́n lọ ń kàwé, wọ́n ṣe graduation, wọ́n wá fi ń yàn wá lójú jẹ. Wọ́n wá fi ń yàn wá lójú jẹ kẹ́kẹ́ àwọn ọmọ tí wọ́n. Wọ́n wá fi ń yàn wá lójú jẹ pé àwọn ọmọ tí wọ́n ń kàwé, àwọn ọmọ tí wọ́n wọ́n ti gbà wíyàwó, àwọn ọmọ tí wọ́n wọ́n jẹ́ aláṣẹ́wó, ṣó yẹ kó rí bẹ́ẹ̀?